أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم أكي بوبواتي أن لنفني التي ما في أوكان بوالا لوري توي إلي رحناني أغن أرو أكي والا رو تتوني بي أكو جمع لين تنفوكان بوالا لوري يوتيوب واتي أولو والا شي ولون يوغ بدورا وا aku ojo meta ere ni aro titoni enti a muwa funra wa ta salaye funra wa laaro titoni ohun na ni oro nipa ewe ti nbe lowo mi awon mi ewo dada awon mi pe ni ewe ahoyoyo awon mi pe ni ewe ahoyoyo be na la tun ma npe ni ewe inabo a ma npe ni ewe inabo oruko ti o nje oni na ise ti ewe yi nse a se alaye fun ara wa ise ti ewe yi nse a salaye fun ara wa ki o le ma je anfani fun awati abalanfani lati gbo video yi awon yoba ma npe kini kan ni awure o ma npe kankan ni osole oto ni osole oto ni oso baba so pe yan seso a je pe oso nto ma mu ewu wa ni pe yan ba lo seso nto ma mu ewu wa lopolopo igba ni sugbon osole o yato si oso osole mu o lagbara ju awure lo fo awati abamo nipa ewe ati egbo o lagbara ju awure lo ewe yi o wa ninu ewe ta fi n se osole ti o fun yan lanfani lati ma ri se nidi ise lati ma ta daada nidi ise lati ma ri ona iyanu lati ma ri ona iyanu bo ba je ni business eni ti o ti e lero bo le pe e si business a si pe e lagbaja mo ni se bayi bayi lowo mba inu eniyan ma dun ewe ti o ba je gbogun ti o ba je ewe eku kan ni awon baba wa se fi nkan le fun wa ti anfa ti iya ofin ni je wa ti o ja anfa ni fun wa e ma ja sonu mi o le so ju be lo e ma ja sonu e ma ja sonu bawo la se nlo ewe yi ewe yi na bo ni a ma npe ni ewe ahoyoyo be ba dodo awon alate loja pe le fe ra ewe ahoyoyo won ta fun yin awon mi ma npe ni ewe inabo oruko meji to nje niyan ewe owe yi ile lo ma nwa to ma na ku sile ki ju bayi lo e ma je ki won ta nti o da fun wa ijo to ijo lo ki ju bayi lo ewe yi ju bayi lo ewe yi fe ju bayi lo awon eso tintintinti kan lo ma ni lori awon eso kekeke kan lo ma ni lori o ma na kale ni ti aye ba gba idi eyo kan o le na dedede e ro pe boya ewe yi ju be lo nibi to wa ni bawo la se se e lo ran ori oka eyo kan to ni ase lenu ori oka eyo kan to ni ase lenu ni ilu ti eyin ba wa boya nigeria le wa ni o boya benin le wa ni o e wa owo ni paper tagbara yin ba ka o le je 1000 o le japo kan o le japo meji o le japo marun e le lu apo mewa bagbara yin ba gbe e mo owo yi eka e ti bo enu oka yi be ba ti owo yi bo enu oka e fi segbe kan e wa mu ewe inabo yi e pin sona meji to le je popo die e gbe tele ape e gbe ori oka yi e gbe sori e e wa ko afara oyin e ko sori e e wa gbe odide atare kan e gbe si legbe e jo be ba ti jo bo ba ti jo daada
e wa lo ko kuna dada e lo sinu igun kan beyin ba ti je laaro te ti kirun shadua ka haleluya le se be ti se gbogbo nto ye ke se ti e fi fi emi mo de han so Olorun pe ah Olorun dupe bo ji mi loni o ehn e wa fe gbaradi pe oni ko ye mi e wa lo mu inte lo yi e mu sinu awukan boya wo sobi le toju le fun abi kankan e bu etu yi die sibe e wa bu yin die sibe e ro po ko ni gbolohun eyi ni ka shadua si e bu si te ba ti bu yin si e ro po ke la lo ba tan e jade e ri yanu adua wo gba fanfan eni to ba ni ibere lati ibere lodo mi ale pe ni lori number mi 67 12 31 80 akani nani yogbe adua wa yogba lase lagbara lowo Olorun assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.